te ba po waju te we kini nkan te ma nri to ma mu idunun wa fun yin ayawo mi injo ti iku ba lawon je ton ba fe pin ogun won won gudo fun mi ni awon kankan. Oran ki wa pelu e kokorin kan de bajin be lai ko lekun mo pe to ba tun ni aye wa wa beru pe ton pele ni o awon gogon lo pe mi ri fo ti o le pele gbe fi anti e ami Come on! On the same day. Nijo kono. She kun se po ti fi ejo won sun awon eyan kan bi awon tejo lo si school. Kini o le mi tin ba pero ma je ni gbangba. Gbadura fervently be kolon je kari. Tori ta bari wahala ni o. Tori bi emi se wa yi. Lanre,